mo fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ òun ó le díẹ̀ torí ó mú ọ̀rọ̀ ẹ̀mí dání. Aláàfin Ọ̀yọ́ wọ́n tó dá controversy kalẹ̀ lórí ọ̀rọ̀ plate number. Mọ́tò tí bàbá gba nọ́mbà ọ̀hún sí òní Cadillac Emperor the paramount ruler of Yoruba race ntí Aláàfin gbà síbi plate number nìyẹn. níbi ló ti wá kọ́ gàdàgbàgàdàgbà Aláàfin himself threatened he will kill me and nothing will happen because Ọba Abímbọ́lá Akeem Owóadé has reportedly placed the title, and I quote, paramount ruler of the Yoruba race on his new Cadillac Escalade. Kẹ́ni tó ṣẹlẹ̀ kẹ́ni tí mo rí ẹ má bàmàjà àwọn òfin hàn yín. This raises a serious question. On what basis is that title being claimed? Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ like ẹ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwó. ọjọ́ wo lẹ̀dá ó sinmi ogun ọjọ́ wo lẹ̀dá ó sinmi ọ̀tẹ̀ ẹnìkan ló ti ké gbayagbaya ìyẹn òǹkọ̀wé kọ̀tàn tí gbogbo èèyàn mọ̀ sí Àyànkọ́lá Àyànwòye òun náà ló ti ké gbàjarè wípé ẹ gbà mí o Aláàfin Ọ̀yọ́ fẹ́ pa mí. Ó sọ̀rọ̀ yìí gbayagbaya nínú ètò kan tó wáyé nípa bí ó ṣe fẹ́ kọ ìtàn kan ìyẹn nípa ìlú Ọ̀yọ́ tó sì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ń lọ gbàṣẹ lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ débi pé wọ́n fòǹtẹ̀lú pé kó máa báṣẹ́ òun lọ ṣùgbọ́n nígbà tó di pé òun báṣẹ́ òun lọ tó di pé kó máa ṣàfihàn kinní ọ̀hún táwọn èèyàn ń pè ní premier òun ló kọ́kọ́ ṣe ṣùgbọ́n níbẹ̀ láti gbọ́ wípé Aláàfin Ọ̀yọ́ sọ wípé òun ó pa ọkùnrin ọ̀kọ̀tàn yìí nítorí ìtàn èyí tó fẹ́ kọ nípa Ọ̀yọ́ òun náà ni Awikoko wá gbọ́ kinní ọ̀hún lónìí kí la fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ torí pé ẹgbìnrin ọ̀tẹ̀ ìlú Ọ̀yọ́ bá a ṣe ń pa kan òun náà nìkan rù bẹ́ẹ̀ ò bá gbàgbé níwọ̀n oṣù díẹ̀ sẹ́yìn òun náà ni Awikoko sọ wípé lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ òun ò jagun mọ́ o òun ò sì ní sọ ohunkóhun tó ní í ṣe pẹ̀lú Aláàfin Ọ̀yọ́ tàbí ipò Aláàfin Ọ̀yọ́ ṣùgbọ́n kinní kan náà ló tún wá bàjáwó jẹ́ ẹ̀mú gbàgbé wípé apá rẹ̀ ó gùn tuntun lọ Aláàfin tó ti wá sí pabambarì nínú èyí tó jẹ́ kí Awikoko wá jáde lẹ́nìí Awikoko nílò òótọ́ lòun sọ pé òun ò ní sọ̀rọ̀ nípa Aláàfin Ọ̀yọ́ mọ́ wọ́n ní ẹ̀ tún wá wo ní Aláàfin Ọ̀yọ́ ṣe o níṣẹ́ ni Aláàfin Ọ̀yọ́ lọ ra mọ́tò bọ̀gìnì kan orúkọ tó wá kọ sára nọ́mbà rẹ̀ ó wá jẹ́ ìyàlẹ́nu fún gbogbo ọmọ Yorùbá níbi tí wọ́n ti ń béèrè wípé ta ló fi Aláàfin Ọ̀yọ́ jẹ́rú ipò yìí níbi tí Aláàfin Ọ̀yọ́ ti ń pera ẹ̀ ní olórí gbogbo ládéládé olórí gbogbo lẹ́ẹ̀kan àti olórí ọmọ Yorùbá pátápátá ẹ gbọ́ kí ni Aláàfin Ọ̀yọ́ kọ sára mọ́tò bọ̀gìnì tí wọ́n ń pè ní Escalade yìí ẹ gbọ́ Aláàfin Ọ̀yọ́ kọ́ bẹ̀ òun náà ni Emperor of paramount ruler of Yoruba race Awikoko ti wá sọ wípé ta ló fi jẹ́rú oyè yìí àwọn ọmọ Yorùbá kan náà ti dìde wípé ta ló fi Aláàfin Ọ̀yọ́ jẹ́rú oyè yìí wọ́n ní débi pé tó bá jẹ́ Ọọ̀ni of Ifẹ̀ ni ohun tí wọ́n kọ síbẹ̀ náà ni pé Ọọ̀ni of Ifẹ̀ Olúbàdàn bí kálukú ṣe ń kọ sára nọ́mbà ẹ̀ nù wípé kí wàá ní Aláàfin bá débi eléyìí wípé bí ìgbà téèyàn bá ń fẹ́ wàhálà ni o ewu ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ nínú lẹ́tà kan tí Awikoko kà àti lórí bí Aláàfin Ọ̀yọ́ sọ pé òun pa ẹnìkan o ewu ọ̀rọ̀ òun bá àyàn lẹ́rù pọ̀ ọ̀rọ̀ lọ́rọ̀ kì í fi bẹ́ẹ̀ dùn lẹ́nu tèmi torí oníròyìn ni mi o tọ̀ bó wá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá tàbí tẹ́yìn ń gbọ́ wa ìgbà ẹ̀ ò tí ì tẹ subscribe button síbẹ̀ àwa ń bẹ̀ yín ni o ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀ ẹ bá wa dọ́rẹ̀ẹ́ káwa náà ó sì bá yín dọ́rẹ̀ẹ́ ẹ wá má gbàgbé o láti tẹ aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa rán yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò abala abitán kọ ọ́ọ̀lù síbẹ̀ ó ń gan ní ẹ tẹ débi pé bí kinní ọ̀hún bá ti ń jábọ́ bí àpò yèrè àwa ò ní jẹ́ kí tí yín ó di sí o ẹ já lọ gbọ́n tí Aláàfin Ọ̀yọ́ tún ṣe o débi pé Awikoko lòun jagun mọ́ lòun sì ní sọ̀rọ̀ nípa Aláàfin mọ́ ó ní ṣùgbọ́n káwọn náà kàn fọwọ́ gbé jẹ́ kàn kọ̀wọ́ ọmọ wọn bọ́ sọ ó ní ṣùgbọ́n sáà òun bá náà ó máa tẹ ilẹ̀ Oòduà lójú àbí ká máa tẹ̀lé Yorùbá lójú òun ò ní gbà ẹ̀gbọ́ ẹ̀já jọlọ gbọ́ bọ́rọ̀ ọ̀hún ṣe jẹ́ ẹni tí Aláàfin Ọ̀yọ́ sọ pé òun fẹ́ pa ń kọ́ Awikoko ti wá sọ pé tó jẹ́ kó òun jáde ni pé bẹ́ẹ̀ ò bá gbàgbé nípa ọ̀rọ̀ àbá kan tán pè ní Arún Falẹ̀ tó wá láti ìlú òyìnbó lọ́jọ́ sí tá a gbọ́ pé àwọn tí wọ́n jẹ́ ọmọ ọ̀dọ̀ Aláàfin òun ni wọ́n lu bàbá òun pa ẹ wo ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ ẹ̀já share ẹ̀ ẹ̀já subscribe síbẹ̀ ẹ̀já tàbí tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀já lọ gbọ́rọ̀ hùn. I'm really distraught. So Àyànkọ́lá Àyànwòye wá tún dàbí I regret all I have been saying in defence of Ọ̀yọ́ ẹni wá sọ pé henceforth it's hand off for me let Ọ̀yọ́ fight her battles alone. Mọ́tò tí bàbá gba nọ́mbà ọ̀hún sí òní Cadillac Emperor the paramount ruler of Yoruba race ntí Aláàfin gbà síbi plate number nìyẹn. Meanwhile bọ́ọ̀ ni ó bá gba nọ́mbà Ọọ̀ni of Ifẹ̀ ni bólúbàdàn ó bá gba nọ́mbà Olúbàdàn of Ìbàdàn ni. tẹ́lẹ̀tẹ́lẹ̀ Olúwo nìkan la rò pé ó ń kó àṣà aláṣà
a mọ̀ wípé ó lùwò lẹ́nì kejì èèyàn bí ìgbín ní hègbín ẹni bí àwọn onírà àwọn òye sọ jẹ́ kàyéfì torí gba tá a sọ kan tẹ́sí sọ pé méjì la sọ àbí ká mórí wá bẹ́ẹ̀ yóò bá lálámọ̀ràn gidi tàbí bọ́ bá jẹ́ pé ẹ ò lákìyèsí tẹ́ fẹ́ ṣe tàbí tẹ́ fẹ́ pé kábíyèsí ọba Bímbọ́lá Akeem sí òun náà làwọn sọ fún pé gbogbo nǹkan là á ṣe ní dáná ogun dáná ọ̀tẹ̀ so mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire bí bẹ́ẹ̀ ṣe ń wọlé ìbànújẹ́ òní kàn yẹ bá mi share program yẹn ẹ dákun ẹ jẹ́ kó délé kó dóko ẹjọ́ dẹ́sẹ̀ kúkú kọ́ dọ́nà jíjìn ẹ wí fálára wí fàjèrò ẹ bá ń wí fọwọ́ràn gún pé àkàndọ́rà kòkòkò mo tún ti dòde mo fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ ń ó le díẹ̀ torí ó mú ọ̀rọ̀ ẹ̀mí dání gbogbo ẹ̀ lẹ́mọ̀ gbogbo ẹ̀ ni màá ṣàlàyé yékéyéké ẹ jẹ́ kí n sáré kàpilẹ̀ kọ̀ọ̀kan ẹni ní di Aláàfin of Ọ̀yọ́ Ọba Bímbọ́lá Akeem Owóadé has reportedly placed the title, and I quote, paramount ruler of the Yoruba race on his new Cadillac Escalade. This raises a serious question. On what basis is that title being claimed? On what basis? Ta ló fi Aláàfin jẹ paramount ruler Yoruba race? Because wẹ́rẹ́wẹ́rẹ́ ni wọ́n ń bẹ̀rẹ̀ kíní ọ̀hún kí ló dé tí wọ́n táwọn Ọ̀yọ́ fẹ́ràn wàhálà báyìí ẹ̀ tó ń jẹ́ Yorùbá land mọ́ Yorùbá race tún ni a ti sọ fún yín pé ókè o ìwọ̀nba àlùpẹ̀rẹ̀ tí ń jẹ́ Yorùbá land lélẹ̀ o ẹ wá fẹ́ shift ẹ̀ kúrò ní land ẹ fẹ́ sọ di Yorùbá race tá a bá sọ̀rọ̀ nípa Yorùbá race ó cut across many communities, many states, many towns. So kí wá ló bí gbogbo eléyìí báyìí torí Ọlọ́run. So many believe this move is not accidental. No, it's accidental. There are past statements from the late Alaafin Adeyemi III where he encouraged the people of Oyo not to give up on asserting their position, suggesting that what we are seeing now may be a continuation of that long-standing mindset rather than any external influence. Some also argue that this situation has been allowed to grow over time. The relationship between the Ooni of Ife and the Alaafin, especially in recent years, has been interpreted in different ways. While efforts at peace were made, others see it as giving room for such claims to persist. Historically, there have been tensions, disagreements, and strong positions about the Ife throne and its place in Yoruba history, many of which were not widely challenged at the time. It now raises another concern. Could it be that Alaafin Bímbọ́lá Owóadé is being misled on the throne? Because at this point, it begins to look like an unnecessary comparison or quiet rivalry with the Onirisha. But should there even be competition when it comes to traditional leadership and heritage? Looking at history, questions of authority and supremacy have always been sensitive. The old Oyo Empire was powerful, no doubt, but it is also had its decline and challenges, including conflicts that shaped its current state. Today's reality is different from the past. The era of empires has passed, and what remains now is heritage, history, and cultural identity. So the real question is, should titles like this be based on present-day reality, historical legacy, or personal belief? Ọ̀rọ̀ nu lọ́wọ́ ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Wọ́n ní ṣé táìtù yìí ó ní tó gbé lẹ́sẹ̀ bóyá pẹ̀lú àṣà ni o, bóyá pẹ̀lú ìṣe ni o, bóyá pẹ̀lú ìtàn ni o, bóyá pẹ̀lú àbáláyé ni o, bóyá pẹ̀lú ìgbàgbọ́, bóyá pẹ̀lú ìfẹnukò, bóyá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Àbí personal belief. As far as I'm concerned, to me, it is a personal belief. Àtẹ̀mí àtẹ̀yìn lájọ mọ̀ wípé láti ẹjọ́ yìí
àṣẹnúgbọ́lágún lórí ètò yìí lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ àti Aláàfin. àpilẹ̀kọ tí mo rí hùn àbí tí mo rí hùn èmi náà dẹ̀ ní plate number òun lọ́wọ́ pé Aláàfin kọ nǹkan ọ̀hún sí plate number. so lára àwọn ọmọ Ọ̀yọ́ tó kọ́mẹ́ǹtì àwọn ganan tó ń jẹ́ kí Kini òun ó bí ìyàn nú. lára àwọn ọmọ Ọ̀yọ́ tó kọ́mẹ́ǹtì kan ní ẹ̀ńtán bá bí dáa nínú wa kó sọ̀rọ̀ sí nǹkan t'Aláàfin ṣe pé tá a bá bá tàn sójú wa fọ́ àbí tiwa di àbá àrọ́bá. wọ́n á wò pé naturally kì í ṣe torí ó ń tọ̀ gangan ń ló gbé mi wá torí ṣé la parọ́ mọ́ èbùsùn jẹ ń bá nítorí ẹ̀ ni mo parọ́ o ṣùgbọ́n mo mọ̀ fẹ́ wá ń tèmi fúnra lára mi ni wípé níwọ̀n bá àgbà tí Ọ̀yọ́ Aláàfin tí wọ́n kọ̀ tí wọ́n ò jẹ́ kí ogo sinmi àrọ̀ ni ọ̀wá lẹ́nu àti sinmi Oníkòyí ọ̀dẹ̀ tìkẹ́. so mo kí nílé ajé rọmọ ògbójúkọ̀ ọ̀rọ̀ jàjálẹ̀ gbogbo àwọn àràǹgbọ́ àga àmọ́ta èdè pátá gbogbo ọlọ́jà mẹ́rìndínlógún gbogbo ẹ̀yin baálé níjòyè gbogbo ẹ̀yin ọ̀tọ̀kù lóòló ẹ kú dédé àkókò yìí bíkíbi tẹ́tí láǹfààní láti máa wò mí láti máa gbọ́ mi àrílùmọ́ bí owó ọ̀rọ̀ yín náà ni o tí ó tó so lówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́ àkàndá ọ̀rọ̀ Awikoko ló kọ́ mi àjàó àrò ní mi Awikoko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá làbàbà ọlọ́run ṣe mo kí nínú ilé yìí wàhálà àti ìdààmú bí tí òkú kéré mọ kò ní jẹ́ ìpín yín kò sì ní kàn yín kò ní tọ́ sí láṣẹ Èdùmàrè. wow ọ̀rọ̀ ń bẹ ní kóni láyà sókè ìmíì tó ṣẹlẹ̀ lónìí very very unfortunate ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tó yẹ kí n dá sí ṣùgbọ́n tí n fẹ́ dá sí ṣùgbọ́n látàrí ìmíì tí mo ní tí mo rí tàbí tó jẹ́ kàyéfì tó dẹ̀ jẹ́ ìpayà àti ìbẹ̀rù òun náà ni ti ọkùnrin kan tó máa ń ṣe documentary àwọn ìlú lọ́lọ́kan ọ̀jọ̀kan ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ ni Àyànkọ́lá Àyànwòye òun náà ló ké gbàjarè ó fẹ̀sùn kan Aláàfin Ọ̀yọ́ kábíyèsí ọba ń bí Bọ́lá Akeem Ọwọ́adé allegedly ó fẹ̀sùn kàn wọ́n táwo nígbàgbọ́ ń pé bẹ́ẹ̀ ló ṣe rí bẹ́ẹ̀ ni àwọn ò nígbàgbọ́ pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí eléyìí tí mi ò bá wá tẹ́lẹ̀ òun náà ni ti pé Aláàfin Ọ̀yọ́ wọ́n tó dá controversy kalẹ̀ lórí ọ̀rọ̀ plate number àní àjẹkùrọ̀ ọ̀ràn kan tán lẹ̀ àwọn èèyàn kan tó ń gbọ́wọ́ ẹ̀ sáwo n ta fẹ́ fìjàngbọ̀n ṣe ta fẹ́ fìjà ṣe ta fẹ́ fi wàhálà ṣe nìkan ni òye mi ń tèmi Àkàndá because bí wọ́n bá pè èèyàn láyàn àwọn Yorùbá ní wọ́n ń pè èèyàn láyàn ẹ̀sìn bó kọ́ rí ni bó kọ́ rí làyàn lọ́dọ̀ mi àyàn Àgàlú àyàn Yẹmí àyàn Gbèmí. now èmi rò wípé bọ́ bá ń pè èèyàn ló ń fúnra ìrà yìí ìmọ̀ ń pa fún ẹ̀ mọ́ torí àti ìní sọ gbólóhùn kan gbólóhùn méjì àwọn èèyàn kan tó ti sọ pé ká mórí wá bí ṣẹlẹ̀ ò bá dẹ̀ sí náà lọ̀rọ̀ ò ní sí torí bẹ́ẹ̀ lómi ìbá rí ní tí mo kọ wọ́n rò wípé awẹ́wà ni ṣùgbọ́n kì í ṣawẹ́wà o kì í ṣe kíni kì í ṣe awẹ́wà. now ṣáàtì ti plate number alára ní gbáraga ni mo kà sí adìẹ tó fẹ́ wọlé tí ń bẹ̀rẹ̀ yìí sọ́gà tẹnu ọ̀nà ni ó kọ́ tó bá wùyàn ló lè pe rẹ̀ ńgbà tálàfin bá ń pe rẹ̀ ní emperor. Aláàfin nìkan is very very unique and powerful láì fi emperor kan láì fi paramount ruler of Yorùbá race sí because ilé ò wà acceptable kò dẹ̀ lè work. one kó tó di pé màá lọ síbi ti brother wa Àyànwòye ẹ jẹ́ sáré gbà ìṣẹ́jú kan nínú ìṣẹ́jú yín. well orí adé tún ń pètè àrán orí adáran ń pètè àtijọba bàbá wa jọba tán
ọgbọ́n àti lò ó, òye àti lò ó, oore ọ̀fẹ́ àti lò ó, báwo la ṣe ní í sí. pápápá nǹkan tí Àyànwùyí tó kọ́kọ́ fi síta, ó ti consult Aláàfin lẹ́yìn tó parí documentary tó fẹ́ ṣe, kó tó di pé bóyá Aláàfin sọ pé kò gbọdọ̀ gbé jáde ọ̀ṣọ́ tó fi di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ra wọn, wọ́n pa ọ́, èmi ò gbọ́ rí o, gbà pé bẹ́ẹ̀ ni o. ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí Àyànwùyí fi bí yìí, ó ní Àyànkọ́lá Àyànwùyí, tẹ́ bá wo Twitter ẹ̀, ìyẹn Kọ́lá Àyànwùyí, ẹ máa rí mbẹ̀, ó ní in this age and time a Yoruba king said he will pine me and nothing will happen. Now lẹ́tà tó kọ sálàfin nìyí lọ́wọ́ mi yìí, ẹ̀já sáré yẹ̀ wò. Thursday March 26, 2026 lẹ́tà ẹ̀ ní Àyànkọ́lá Àyànwùyí wà ń bẹ̀ pẹ̀lú ìlú tó gbé sẹ́gbẹ́ kan, our ref DUN-A001-2026-0016 His Imperial Majesty Ikú Bàbá Yèyé Ọba Abímbọ́lá Òwádé 1 Aláàfin of Ọ̀yọ́, Ààfin Ọ̀yọ́, Nigeria. Your Imperial Majesty, notification of documentary screening The Throne of Alaafin Ọ̀yọ́. I write to introduce myself and to respectfully inform Your Majesty of my documentary film The Throne of Alaafin Ọ̀yọ́. My name is Àyànkọ́lá Àyànwùyí, a cultural documentary filmmaker and the executive director of Dundun Center, and an initiative dedicated to the documentation, preservation and promotion of Yoruba traditions and cultural heritage. The Throne of Alaafin Ọ̀yọ́ is a 45-minute documentary that explores the transition of the reign of Ọba Lamidi Adeyemi III to Your Majesty's ascension. The film examines the kingship process, traditional rights and ancestral lineage that define the institution of the Alaafin within Yoruba history. The documentary is scheduled for physical screenings in April 2026 across Lagos, Ibadan, Oyo, and Ogbomoso, given the cultural and historical significance of the Alaafin story. I consider it important to formally inform Your Majesty of this work. This project is undertaken with respect for Oyo and its enduring place in Yoruba civilization. Thank you for Your Majesty's time and consideration. Yours faithfully, signature Àyànkọ́lá Àyànwùyí, Executive Director, Dundun Center. So, last Saturday, cultural advocates, historians and lovers of Yoruba history gathered at the private viewing of the Throne of Alaafin Ọ̀yọ́ at the Jane Randu Center of Yoruba Culture and History, Onikan, Lagos. It was also an interactive moment where many learned more about the most storied throne of Oromiyan, which belongs to the Yoruba people. The 45-minute documentary by Àyànkọ́lá Àyànwùyí is dedicated to the memory of Adebayo Faliti, 1921 to 2017, whose life's work preserved and projected Yoruba culture and language through literature and modern media. The film is an attempt to engage the depth of the Alaafin institution beyond the coronation ceremony. Wọ́n dẹ̀ gba Aláàfin Ọ̀yọ́ ní 27 March 2026. Stamp wọn lélẹ́yìí, Office of the Alaafin of Ọ̀yọ́ signed. Stamp culture ambassador to Alaafin of Ọ̀yọ́, date 27/03/2026. So olélẹ́yìí o. Now lẹ́yìn ẹ̀ ní Àyànkọ́lá Àyànwùyí ló wá fi àtẹ̀jáde yìí síta. The Throne of Alaafin of Ọ̀yọ́ births in Lagos. One guest at the premiere were Princess Folashade Adeyemi, the first daughter of the late Alaafin Adeyemi III, who represented Ọba Adeyemi Royal Dynasty, Olori Olamiji Pierce from Oyotunji, the Yoruba Kingdom in South Carolina, USA, Crown Prince Omololu, Prince Adebimpe Ladigbolu, who represented the Ladigbolu royal family, and Prince Adebayo Onishile, who represented one of the royal families from the old Oyo Empire. Ibadan, the Oyo State capital, is next to watch the throne of Alaafin of Oyo, on
Thursday, April 16, at the Institute of African Studies, University of Ibadan. He noted that the project, which took him 1 year to complete, was purely driven by cultural responsibility and the need to document history. He said, and I quote, "I have not met Ikuba Bayi, Alaafin Abimbola Owade I, and I do not have any direct relationship with the palace. In fact, we formally wrote to notify the palace about the documentary and its screening, but we have not received a response up to this point." He added, stating that there were key figures they intended to include in the narrative but could not reach. If, however, identified funding as one major constraint that plagued the project. Hence, it was financed personally. Speaking at the post-screening of the documentary, Anyawuyi described the documentary as an educational and archival work, which focuses on the significance of the throne of the Alaafin Oyo within Yoruba civilization, using the recent transition as a lens to explore continuity, legitimacy, and cultural meaning. He explained that the film is not just about the emergence of a new Alaafin and not limited to an anniversary moment. And I quote, "It is about situating that transition within a broader historical and cultural context to help people understand what the throne represents beyond the present. He said, "The throne of Alaafin Oyo is an independent project, fully self-funded and produced under the Dodo Center, which operates as non-profit cultural organization, and the Dodo Center operates within institutional funding. This limits the scale and speed at which it could work." According to him, other constraint was that many people still do not fully understand the urgency of cultural documentation and preservation, which made access difficult. On the seeming gaps in the documentary, Anyawuyi said, and I quote, "There are indeed many layers to the history and structure of the Alaafin institution, including questions around lineage, transitions, and internal dynamics. However, this documentary does not attempt to exhaust all historical debates. It is a focused work with clear boundaries. Some of these issues require deeper, more extensive research and possibly stand-alone projects." So, nǹkan tí Àyànkọ́lá Anyawuyi tó fi ìtànù Àyànkọ́lá Anyawuyi tó fi ìtànù, but unfortunately ńgbà tí kìnìún bẹ̀rẹ̀ n tó tún gbé ìtàlélẹ̀ yìí, event postponed, that is eléyìí tó yẹ kó wáyé nílùú Ìbàdàn tó yẹ kó tẹ̀síwájú ọkọ̀ the throne of Alaafin documentary screening Thursday, April 16, 4 p.m. Drapers Hall, Institute of African Studies, University of Ibadan. Wọ́n ti gbé gilé event postponed. So now it is important not to oversimplify or speculate on sensitive historical matters without sufficient depth. In spite of this, the production features some credible sources such as Professor Akin Alao, a renowned historian from Obafemi Awolowo University, Ile-Ife, Adediwura Owade, Magaji of Oyo, Wasiu Bolaji, Kudefo Alaafin, Sangoleke Ojelabi, Oyedemi Oyelowo, and Chief Sulaiman Aremu Ayelara, aka Ajobi Ewe, a renowned Nigeria Yoruba oral poet, chanter, and actor. Níbi ló ti wá kọ́ gàdàgbà Alaafin himself threatened he will kill me and nothing will happen because I made a film promoting the throne of his forebears. Ẹnìkan dàbí ó ní I feel bad about this. Alaafin should surround himself with progressive people. This is really bad. What's wrong with this king? To think we've been supporting him, taking all this insult only for him to disappoint us. I'm really distraught. So, Àyànkọ́lá Anyawuyi wá tún dàbí, I regret all I have been saying in defense of Oyo. And he was like, henceforth, it's hand off for me. Let Oyo fight our battles alone. Now, ọ̀rọ̀ rẹ o. Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ọ̀rọ̀ rẹ gbogbo mùtúmùwà. Gbogbo ọmọ káàrọ̀ òjíire. Tẹ́ ẹ láǹfààní àti máa wò mí, tẹ́ ẹ láǹfààní àti máa gbọ́ mi. Ọ̀rọ̀ rẹ ibo ni ká gbé kábáyàrá já. Ibo ni kárò yìí wọ̀. Mo mọ̀ pé èèyàn fẹ́ ní gbólóhùn kan tàbí méjì láti sọ. So, now, bẹ́ẹ̀ bá wá wò ó dáadáa, ẹ rí i pé níbi ló ti wá sọ pé in this age and time, a Yoruba king said he will pay me and nothing will happen.
so lọ́dọ̀ mi allegation ni ṣùgbọ́n kì í ṣe allegation kékeré because ìgbà táwọn èèyàn sẹ́ndì kìíní ìsinmi tí mo ní mi ò ní sọ̀rọ̀ nípa rẹ̀ wọ́n ń rán mi létí pé ṣe mo rántí bàbá ọba Ọ̀yọ́túnjí olóyè olóògbé Lukman Aronfale pé bí gbogbo wa ò sí sọ̀rọ̀ lélẹ́yìí tó fi rí bẹ́ẹ̀ o pé ká má dá Àyànkọ́lá Àyànwuyì ká má dáadáa kìíní yìí n tó gbé mi wá lónìí nù o gbogbo ọmọ káàárọ̀ oòjíire nbo ni ká gbà nbo ni ká yà sí kí ni ọ̀rọ̀ yìí kí là ń bá káàkiri ṣé èèwọ̀ ni kéèyàn kan tó ń sọ̀rọ̀ lórí ìtàn ni. So as far as I'm concerned láti sáré dáhùn ìbéèrè gbogbo ẹ̀yin ọ̀pọ̀ èèyàn tí ń sọ pé Awikoko ẹ gbọ́dọ̀ kọ ìtàn ẹ gbọ́dọ̀ kọ ìtàn ẹ gbọ́dọ̀ kọ ìtàn lo and behold ìtàn kíkọ yó gbà mí lásìkò ìtàn kíkọ yó gbà mí lásìkò àkọ́kọ́ nìyẹn ẹlẹ́ẹ̀kejì ni pé yó jẹ owó kò dẹ̀ sẹ́ńtì sponsor èèyàn kò sẹ́ńtì finance èèyàn náà l'Àyànkọ́lá Àyànwuyì sọ yìí oníkọ̀sẹ̀ tó finance o self finance dín ní so n ló jẹ́ kó gbà lódìdí ọdún kan ngbà tá títàn kan bá wá gbà mí lódìdí ọdún kan ọjọ́ wo ní ráyè láti ṣiṣẹ́ lórí ìtàn mi ìtàn mélòó ní wàá sí fódìdí ọdún mẹ́wàá láàrin ọdún mẹ́wàá so gbogbo eléyìí máa ń discourage èèyàn ni látàrí eléyìí ọ̀nà wo ni wọ́n wá gbé tọ̀dọ̀ mi gbà ọ̀nà wo ni wọ́n gbé tọ̀dọ̀ mi gbà ta ni sọ̀rọ̀ mbẹ́ yẹn mọ̀ ń gbọ́ mi kétékété o ọ̀nà wo ni wọ́n gbé tọ̀dọ̀ mi gbà òun náà ni pé mo rò nírò pé kémi ó gbé tọ̀dọ̀ mi sí audio line ẹ̀já mọ package àwọn ìtàn ìlú kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ewì kí n sì mọ fi nǹkan mi síbi tí n ó ti tà á àwọn tí ó gbọ́ màá sọ fún ẹnjìníà mi ó máa ṣètò taste ó máa ṣètò taste débi tó máa fi last láwọn ibi tí n ó ti tà á bóyá kí n mọ fi sí Amazon Spotify àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ torí ọjọ́ ọ̀la káwọn tí ń bọ̀ lẹ́yìn kí wọ́n lè bá ìntàwé kó lè bá wúlò fún wọn kó sì lè wúlò fún ilé ayé wọn àbí kí wọ́n lè rí nsòdiwọ̀n so ohun tí n ó gbìyànjú láti ṣe ń tẹ̀dọ̀ mi nìyẹn. àní àjẹkùrọ̀ ọ̀ràn kọ́ tán wọ́n mọ̀ tó ń gbọ́n wẹ̀ sáwọ́ ni o. ó dàbí ẹni pé YouTube wa ń stable díẹ̀díẹ̀ network ni na network ọ̀rọ̀ ló délẹ̀ yìí o àkọ́kọ́ ọ̀rọ̀ méjì láti treat yìí àkọ́kọ́ ni Tinubu Alaafin gbà emperor the paramount ruler of Yoruba race nbo la tún já sí nbo la ti ń bọ̀ nbo la dé ibo la ń lọ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ̀ la wá lọ́yẹ̀ sọ bí adé fún wa ibo la dé so nbo la dé báyìí ibo la tún já sí báyìí lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ àti Aláàfin Àyànkọ́lá Àyànwuyì ó fi lẹ́tà sọwọ́ sáláàfin n ó gbé documentary jáde o palace fọwọ́ sí palace jù ló ń tẹ̀ ṣé wọn ò wo ohun tí ó fẹ́ sọ ni àbí tó fẹ́ gbé jáde ta ló wò ta ló ń tẹ̀ ta ló stamp ẹ̀ ṣé wọ́n sọ fún ikú bàbá yèyé àbí wọ́n ṣe on his behalf ṣé wọ́n lo discretion wọn ni àbí àjọṣe ni kí ló dé tó kí ló wá ló tún fa àkùdé tí ò fi lè wáyé mọ́ kí la bá lọ kí la bá bọ̀ ọ̀rọ̀ rẹ o nọ́mbà lẹ́ẹ̀kan sí +234 915 147 9599 +234 915 147 9599 àti +234 904 851 9362 +234 904 851 9362 nọ́mbà tẹ̀lé pè mí sínú ẹ má bínú ẹ̀yin èèyàn wa a máa sort out láìpẹ́ ẹ kú farada ẹ bá farada God bless you mi ò ní wáyé tì ẹ má bínú ẹ má bínú ẹ má bínú mo mọ̀ pé ní ọ̀jẹ̀ kérò ọ̀pọ̀ àwọn èèyàn kan ti wọlé wọ́n ti jáde wọ́n bá àwọn tó sì nífẹ̀ẹ́ wa náà ló sì dúró síbẹ̀. tó tí n bá ti retí ìpè láàrin ìṣẹ́jú mẹ́ta sí tí n bá ti rí ìpè á jẹ́ pé màá kó lórí ètò náà nu. +234 915 147 9599 +234 915 147 9599 àti +234 904 851 9362 +234 904 851 9362 nọ́mbà àti ẹ̀rọ láǹfààní láti pè mí sínú. ọ̀rọ̀ lélẹ̀ yìí o Àyànkọ́lá Àyànwuyì ẹni ẹlẹ́ni ti ṣe wàhálà fòdìdí ọdún kan wọ́n lè sọ pé ọmọ gbé jáde báwọn
kì í ṣerú tiwa àwọn ọ̀rá ààyè premier kankan ara àgbẹ̀ lọ́kàn mi pẹ̀lú premier ẹni tí ó bá tẹ́ lọ́rùn yóò ṣe fashion tọ̀dọ̀ ẹ̀ jáde ni ẹni tí ó bá ti bá lára mu yóò ṣe fashion tiẹ̀ jáde láàyè ọ̀tọ̀ ń ṣe fashion tọ̀dọ̀ mi ẹ̀já ṣe fashion oríṣiríṣi àwọn ọmọ wọ́ọ̀mọ bá ń bẹ̀ wọ́n mọ̀ gbé yẹ̀wò síra wọn àwọn ò ní parọ́ ó kàn jẹ́ pé àwọn ò ní lè fi ṣègbè ni ìṣòro tó wà ń bẹ̀ náà nu à ní lè fi ṣègbè à ní lè wojú wúṣè ń gbé bóyá kẹ́nìkan mọ̀ bà bínú bó bá sì rí nìyẹn wí bó bá sì rí nìyẹn wí aláwo ní bọ́mọ lẹ́rù kọ́ mọ́ lè rọ́ bó bá sì rí nìyẹn wí alákì bọ́mọ lẹ́rù kọ́ mọ́ lè rọ́ bó bá sì rí nìyẹn wí abẹ̀fẹ́ bó bá sì rí nìyẹn wí àkàndá bó bá sì rí nìyẹn wí aláwo ní bọ́mọ lẹ́rù kọ́ mọ́ lè rọ́ bó bá sì rí nìyẹn wí. èmi ọmọ táwọn bá káàkiri o n tá a fẹ́ gbà gangan ò yé mi o wetin we wan gbà is not yé mi. ok so níwọ̀n bá àgbàtà ti retí ìpè tá a rí tẹ́yìn olólùfẹ́ mi ò sì ra sticker fún mi tẹ́gàn wò mí ràn bẹ́ẹ̀ tí ò sì wù yín láti ra sticker fún mi ṣùgbọ́n tó jẹ́ pé ibi tẹ́ ti ń wò mí ẹ tẹ́ bá wò sàlẹ̀ lọ́wọ́ ọ̀tún ẹ máa rí $sign níbẹ̀ ẹ mọ $sign tó máa kọ ẹ̀ sàn máa gbégilé láàrin ó wà níbẹ̀ tẹ́ bá ti click lórí ẹ̀ yóò gbé lọ síbi táwọn sticker yẹn wà níbẹ̀ lẹ ti lórí ọ̀fẹ́ láti ra sticker fún mi ẹ dákun ẹ ṣàánú ọmọ tí ò ní bàbá ẹ ra sticker fún mi n ò ní bàbá mi ti kú àwọn èèyàn kan máa ń sọ pé ẹ ṣàánú ọmọ tí ò ní ìyá mo rántí pé mo ní ìyá ìyá agbábẹ lọ ẹ ṣàánú ọmọ tí ò ní bàbá ẹ ra sticker fún mi. ẹ má yà fi Akeem sílẹ̀ kó máa ṣe bó bá ṣe wù ú nílẹ̀ kó máa ṣe ní tiẹ̀ ọmọ ìjẹ́bẹ̀ rí tó ń já epo sáyà ni lórí ti nọ́mbà yẹn a lè èmi rò pé a lè fi wọ́n lẹ̀ ó kọ́ tó bá wù kálukú ni kálukú lè kọ́ gbogbo ọmọ káàró òjìrè mọ̀ bí tán lọ pé eléyìí ò gba ẹjọ́ wẹ́wẹ́ rárá tí àyànkọ́lá àyànwòye ńlọ jẹ́ kàyéfì tí n bá lórí ọ̀fẹ́ àti báyànkọ́lá àyànwòye sọ̀rọ̀ èyí tẹ́ bá mọ̀ wọ́n ẹ bá mi send nọ́mbà wọn mo ti try láti wá nọ́mbà wọn látàná tí mo ti rí kinní yẹn but unfortunately mi ò rí get tẹ́ bá mọ̀ nọ́mbà àyànkọ́lá àyànwòye ẹ bá ń send ẹ̀ sí mi kí n béèrè lọ́wọ́ wọn ṣé àríyànjiyàn jọ wáyé láàrin ara wọn ni ta ni wọ́n rán ta ni kábíyèsí kú bàbá èyí rán. Yorùbá Parakọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ láìkí ẹ̀ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o Yorùbá Parakọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀.